ega, daddy, dada, alega. Ega, baba, oh, alega. Ega, daddy, dada. Ọlọ́run tó ga, Ọlọ́run tó pọ̀. Ega, daddy, dada, alega. Pariwo, ega, baba, oh, alega. I can carry my body, shake, Ẹ̀mí mi máa ṣe, mo ṣe bàbá. I can carry my body. Ṣé wọn náà rí gbé? Ẹ̀mí mi máa ṣe. Òkúta ti kú, kò lè gbé bọ́dì sókè. Gbé bọ́dì yẹ, gbé bọ́dì yẹ, gbé bọ́dì yẹ, gbé bọ́dì yẹ. Torí pé mo wà, mo gbé bọ́dì mi ó bàbá. Pariwo, òkúta ti kú, kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo gbé bọ́dì mi ó bàbá. Oyi biribiri kan mi yọ. Oyi biribiri ó ti yí kan mi yọ. Ire owó, ire ọmọ, àlàáfíà, ìgbéga, àṣeyọrí lọ́nà gbogbo, àlùyọ gbogbo. Ó ti yí kan mi yọ. Kí ni ìwọ náà sọ? Àánú Olúwa mi kan mi wò. Àánú Olúwa yí kan mi àti ẹ̀ lákòókò ìsọpolúwa. Ìgbéga tó máa pa ọ̀tá mi lẹ́kún jẹ́ tèmi lọ́dún. Ọlọ́run tó ga ní ọ̀ gbé mi lọ síbi gíga nípa tara nípa tẹ̀mí nínú iṣẹ́ nínú òwò nínú ìpè nínú iṣẹ́ ìránṣẹ́. Gbé ọkọ mi ga, gbé àwọn ọmọ mi ga, gbé wa lórí sókè. Ìgbéga tó máa pọ̀ tá wa lẹ́kún jẹ́ kó jẹ́ tiwa lákòókò yìí lórúkọ Jésù. Àmín.